gbóhùn erin ni. Prince Kọ́ládé mo ní o tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó wá fetí pé wìnrìnwìnrìn ọ̀rọ̀ lẹ́nu Àbákẹ́ ọmọ Àdùnní ọmọ Alárẹ̀ Ọdẹ. Bàbá rẹ̀ rìn dásọ̀ parẹ́ rìn, bàbá rẹ̀ rìn dásọ̀ parẹ́ rìn, ọjọ́ náà kú kọjá orí nǹkan fi rí. Prince Kọ́ládé mo ní o tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó wá fetí pé wìnrìnwìnrìn ọ̀rọ̀ lẹ́nu Àbákẹ́ ọmọ Àdùnní ọmọ Alárẹ̀ Ọdẹ. Orí orógbó lónìí òpó òbí lẹ́ni ẹbí kú dànù, lẹ́ni ẹbí kú dànù, lẹ́ni ẹbí kú dànù lórí rẹ̀ láyé aláwùrà bí ọlọ́wọ́n bó ní pọ́n kéke. Orí ní gbogbogbogbogbò bí tó o bá dé o. Adé orí ni ò ní dìrù láíláí lọ́la lọ́wọ́ aláwùrà bí o. Ó bá jẹ́ǹsì ọ̀rẹ́ lè bàbá gbẹ́gbẹ́ bí ọlọ́mọ Prince Kọ́ládé. Ọmọ Olúbùsà rí mo náà tẹ́sí bẹ̀lẹ̀ jẹ́ kó wá fetí pé wìnrìnwìnrìn èdè lẹ́nu Àbákẹ́ ọmọ Àdùnní ọmọ Alárẹ̀ Ọdẹ. Ó di lórí àfọ̀njá ọmọ mọ́lẹ́wọ̀ ọmọ ládẹ̀rí Ìlọrin àfọ̀njá mẹ́rin dùn juyọ̀ nílẹ̀ ló pé wọ́n ń bèrè ọ̀tẹ̀. Ọmọ akéwùgbẹ́rú ni ọmọ àṣà àdúrà gbọ̀rẹ̀ Kọ́ládé o. Bàbá rẹ̀ ló máa jí fi kálàmù dáwọn lẹ́kùn ọ̀sẹ̀ kọ́ńdúkọ́ńdú. Kékeré lé bàbá rẹ̀ kéwú ni wọ́n ké. Àgbálẹ̀ lọ́rí kéwú ni wọ́n ké. Ọmọ akékéwú bí ẹni jẹ́ ẹ̀kọ́ Ìlọrin àfọ̀njá ọmọ mọ́lẹ́wà. Ọmọ Búsàrí bá ní òkìrun wọlé níjọ́ ọmọ mọ́lẹ́wà ọmọ ládẹ́rí o. Bẹ́ẹ̀ni ògbàwẹ̀ bọ́lọ́ nígbà tí àmọ́mù ló ń bínú sí ní àbọ́lọ́wọ́ ọba nílé mọ́lẹ́wà ìdògbò bàbá tó bí ọlọ́mọ sàólọ́sọ ọmọ yọ lọ́sì. Mo ní bí má kàfọ̀njá lọ́wọ́ gbogbo ọmọ ìdògbò ti bá bẹ ní ibẹ̀ kó mọ́ sàfihàn mọ́ sanwó bàbá tó gbé bí yín lọ́mọ ìdògbò láyà ju ọmọ ègbìnrin ọ̀tẹ̀. Òpó kọ̀rọ̀bìtì ìyí tí bẹ́ẹ̀ lálẹ́ ọ̀yún nílé ọmọ ńládẹ̀rí òpó kọ̀rọ̀bìtì ajá àgùnmọ̀ ajá àṣẹ. Òpó tí ò gbọ́rọ̀ bàbá rẹ̀ ní kọ́ kọjú ẹ̀ síná Kọ́ládé. Iná tí ò gbọ́rọ̀ bàbá rẹ̀ ní kọ́ kọjú ẹ̀ sómi. Omi tí ò gbọ́rọ̀ bàbá rẹ̀ ní ká fi pọ̀ ọtí tó burú. Ọtí tó burú tí ò gbọ́rọ̀ bàbá rẹ̀ ní ká fi fọ́ ọmọ líle. Ọmọ wo ló lè tí ò gbọ́rọ̀ lóde Ọ̀yọ́ ilé náà. Àfọ̀njá ò gbọ́rọ̀ lọ́kọjọ́ ọmọ mọ́lẹ́wà sógun. Ogun náà làfọ̀ ǹjá lọ sí ò padà wá sílé mọ́. Tó fi lọ tẹ̀lú Ìlọrin Ìlọrin fi ń jà Àfọ̀njá ẹnu dùn ún juyọ̀. Ẹ̀dìyẹ ń yógun ẹ̀dìyẹ ń pòkun mọ́lẹ́wà sọ pé ẹ̀dìyẹ ò pamọ́ re. Bàbá yín fẹ́ ẹ̀dìyẹ dà wọ́n rà pẹ́pẹ́yẹ. Pẹ́pẹ́yẹ ń yógun ń pọ̀gàn mọ́lẹ́wà sọ pé pẹ́pẹ́yẹ náà ò pamọ́ re. Àgbẹ̀ pẹ́pẹ́yẹ dà lára wọn àwòyẹ yìí méjì ó pa kan kó tó pa kan ó tán wọ́n tẹ́ pẹpẹ fún. Agbáwo ta àrọ̀bọ̀ ọ̀bọ̀ ń lòsò agbóbọ̀ tà lára ajá ń jẹ mí. Bàbá yín gbọ́jà tà Kọ́ládé o. Ó làwọn lọlẹ̀ àròyún lẹ́rù tó o. Aníkọ́yún ogun yan ọ̀yún sọ pé òun mọ̀ yẹn gún. Aníkọ́yún ròkà ọ̀yún sọ pé òun mọ̀ kárò. Ọ̀rọ̀ ní bàbá rẹ̀ sọ́sọ́ yan níjọ́sí. Olóòsì ṣubú lulẹ̀ tó sì domi. Tàbí sọ pé èrò Ọ̀yọ́ bẹ́ẹ̀ dọ́yún ẹ̀bù mú. Èrò Àfọ̀njá bẹ́ẹ̀ dọ́yún ẹ̀bù wẹ̀. Èrò Wàlẹ̀ Ògbó bẹ́ẹ̀ dọ́yún ẹ̀bù wù. Pọ̀jù ẹ̀rọ ti pẹ́rù bàbá yín lódòdó sísàn lẹ́lẹ́lẹ́ láìdògbò láyà ju ọmọ èkìrìn ọ̀tẹ̀. Mo ṣe sákì forí adé. Prince Kọ́ládé mo ní o tẹ́tí bẹ̀lẹ̀ ẹ̀jẹ̀ òun gbóhùn ẹnu Àbákẹ́ ọmọ Àdùnní ọmọ Alárẹ̀ Ọdẹ. Ẹ̀sìn mi dé lọ́rin o ọmọ Búsàrí o. Ẹ̀sìn mi dé lọ́rin o Kọ́ládé Ìlọrin Àfọ̀njá ẹ̀sìn mi dé lọ́rin o nílé mọ́lẹ́wà ọmọ ládẹ̀rí Ìlọrin Àfọ̀njá ẹnu dùn.